yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. ètò láti yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. àjànàkú kọjá mórí nǹkan fèrè, bàbá rìnrìn káwí parí. BGI TV, we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa bá a kú dédé àsìkò yìí. Àsìkò ojú ọjọ́ ti rí ẹdẹ ọdún mi, bóò ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú ojúmọ́ mọ́. Tó ẹ wá kan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá àjọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì bàbá gbàgede mọ̀ TV lórí YouTube, tí a sì ń jẹ́ gbàgede mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà ni pé à ń jẹ́ gbàgede mọ̀ _22 lórí Instagram. Bákan náà ni pé a wà lórí TikTok, gbàgede ìmọ̀ bàbá gbàgede ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ wá kan fìdílé o tàbí kẹ fìdílé kan kẹjá àjọjẹ gbádùn ètò náà. Ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ̀sí fi gbọ́ mi, etí náà ní di lágbára Ọlọ́run Ẹlẹ́dàá. Oríṣiríṣi ìpè ni mo ti gbà láti ọwọ́ àwọn èèyàn. Ẹni tó wá mẹ́sẹ̀jì mi lánàá òun ló jẹ́ kí n fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ ṣe bíi pé I am less concerned tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n ìdí tọ́rọ̀ dé dúró yìí àfi ká sọ̀rọ̀. Ó ti pọ̀ mẹ́sẹ̀jì táwọn èèyàn kọ sí mi pé bàbá gbàgede mọ̀ ẹ bá àwọn olórí wa sọ̀rọ̀ kí wọ́n fi n tó ń ṣẹlẹ̀ ní Kenya kí wọ́n fi ṣe àríkọ́gbọ́n, pàápàá jùlọ ohun tó ń ṣẹlẹ̀ sí wa ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí, àti pé àìṣedéédé àtàìṣòótọ́ látọ̀dọ̀ àwọn olórí wa tó jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ máa farabalẹ̀ fi ìyà jẹ wá. Mo ló dáa. Ẹnìkan kọ́kọ́ sọ mi ìta sí, ẹnìkejì sọ mi ìta sí, ó ti pọ̀. Gbà tó obìnrin kan tó wá pè mí ní àná tájọ sọ̀rọ̀ at length, wá promise wọn pé mọ́mì fún tẹ̀dẹ̀ sọ yìí lágbára Ọlọ́run màá sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ rí Yorùbá ní tí kò bá sí ní tó ṣẹ́ ìṣẹ́ kì í dédé ṣẹ́ lásán. Tí kò bá sí ní tó ṣe àwa Yorùbá ni láyé a ò ní dédé sọ pé a fẹ́ pín. Tí kò bá sí tí Nàìjíríà fi ojú àwa Yorùbá rí, Yorùbá ò lè sọ pé àwọn fẹ́ yọ kúrò nínú Association of Nigeria, because kábàs parọ́ Association of Countries òun ló jẹ́ Nàìjíríà. Wọ́n kó wa papọ̀. Inú mi dẹ̀ tó pé gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ legitimate indigene of Nigeria or legitimate indigene of countries tí wọ́n kó pọ̀ tán sọ wá ní Nàìjíríà, gbogbo amẹ́tẹ̀ẹ̀ta la acknowledge wípé wọ́n kó wa pọ̀ ni. There is nothing like one Nigeria. Oríṣiríṣi ethnic groups ni wọ́n papọ̀ tí wọ́n pè wá ní one Nigeria, but gbogbo àná la acknowledge pé it's not working. Dáa wọ́n kàn mọ̀ọ́mọ̀ a kàn fagídí ṣègbésí ayé, a kàn fagídí lo one Nigeria ni. Everybody knows we are not one, but because situation tó jẹ́ pé àwọn kan ríra wọn bí alpha and omega tí wọ́n sì ráwọn tó kù bí ẹni tó wà subservient fáwọn, ó sure wípé we are not the same, and ó sure pé kò sí unity yẹn bẹ́ẹ̀. But notwithstanding, the politicians are behaving, they are pretending as if everything is well. Bó tiẹ̀ tí wọn kò jẹ́ páwọn náà mọ̀ pé cheating wà níbì kan, and that was why, that is just the factors and reasons tí Yorùbá fi sọ pé àwọn fẹ́ yọ kúrò nínú association yẹn, pé Nigeria limited àwọn ò limited mọ́, àwọn fẹ́ yọ kúrò ńbẹ̀. Why? Because
látọ̀dọ̀ àwọn kan tí wọ́n believe pé àwọn làwọn gbọ́dọ̀ máa jẹ́ master àti kọjá era of the colonial masters. In fact ẹrú tí Yorùbá ṣe pọ̀ o aṣẹ́rú lọ́ndọ̀ òyìnbó tí wọ́n colonize wa àkúrò ń bẹ̀ wọ́n tún kọ́ ọmọ Yorùbá lẹ́rú lọ́dọ̀ àwọn tí wọ́n ń ta òwò ẹrú tí wọ́n ń ṣòwò ẹrú ó dé òwò ẹrú méjì. ẹlẹ́ẹ̀kẹta ni the current one tí Yorùbá wà nú ẹ̀ yìí ìyẹn ni ẹrú látọ̀dọ̀ Fúlàní tí Fúlàní sọra wọn di colonial master. lánàá mo travel nígbà tí mo ń lọ lọ́nà mo rí tírélà ọ̀hún á tó 30 wọ́n tó tẹ̀léra wọn báyìí ata àlùbọ́sà òní wọ́n tó dínkẹ́ sínú àpò wọ́n kọjá lẹ́bí lọ sí Ìbàdàn àwọn kọjá sí Abẹ́òkúta àtẹ̀kọ́ àjọ kọjá lẹ́gbẹ̀ẹ́ ara wa ní express. mo wá bí bọ́ ìtajọ jókòó léèrè mo ní àwọn wo ló ń lọ yìí ó láwọn northerners ni mo ní northerners ló kọjá lẹ́gbẹ̀ẹ́ wa ó ní ẹ̀ mo ní ìjọ kàtẹ́lá ẹ̀ ó lóun kà á kọ̀ọ̀kan ó tó mélòó náà tó 30 ó lóun ti ka 30 mo ní very good. north ni wọ́n ti ń bọ̀ yẹn o north ni wọ́n ti ń kó ẹrù bọ̀ ni wọ́n ti ń kó nǹkan ọ̀gbìn bọ̀ náà ti ń kó ata àtàlùbọ́sà bọ̀ àwọn gbìn easily wọ́n kó èrè ẹ̀ wọ́n bọ̀ wá tà fún wa lówó gegere ilẹ̀ Yorùbá because we are the only market tán ní àtàwa àti Yíbò àwọn ara wọn mélòó náà jẹ almost everybody wọn ló ń gbìn ẹ wojọ́ tí 2021 tán yarí pàwọn òní káta wá bí afojú ara wa rí báyìí tí màálù ń jẹ tòmátò wọn níbi tán dàdánù sí ìjọ kẹta làwọn àgbẹ̀ kí fáwọn elders wọn ní nọ́ọ̀tì pé ẹ jẹ́ ká máa ẹ sílẹ̀ o ẹ síwálẹ̀ ká máa gbé nǹkan padà lọ sílẹ̀ Yorùbá o because àwa là ń patronize wọn. kí ló wá fà á àwọn Fúlàní látọ̀dọ̀ tiwọn deliberately má jẹ́ káwọn àgbẹ̀ wa ìtó bá ní gbókè o ohun tí ẹ fagídí ṣoko wọ́n dí à Fúlàní wọ́n ṣoko Fúlàní ò ní jẹ́ kán gbádùn akó ẹran síbẹ̀ wọ́n á jẹ oko ẹ̀. ẹ wo fídíò kan tá a ṣó fún wa ní ìjọ Monday tọkùnrin ò tó súnmọ́ wọn tó pariwo Fúlàní kẹ́rin ẹ̀kọ́ èlòkọ́ mi o ṣẹ́rípa ti dẹrú lábẹ́ wọn ṣẹ́rípa ti di ẹrú lábẹ́ wọn tí fídíò yẹn bá bẹ́ẹ̀ máa bá mi ṣú ẹ̀gbọ́n yẹn sọ yẹn ṣẹ́rípa ti di ẹrú lábẹ́ àwọn Fúlàní kẹ́kọ̀ọ́ èlòkọ́ mi o Fúlàní kẹ́rin ẹ̀kúrò ẹrú bá kó lè sún mọ́ wọn ó mọ̀ pé wọ́n á pa òun síbẹ̀ tó bá dẹ̀ pa kí ló fẹ́ ṣẹlẹ̀ nobody will talk kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ó wá rìkọ́ọ̀dù wọn Fúlàní dẹ̀ fi confidence dúró síbẹ̀ pé kẹ́rọ máa jẹ oko tiwọn ṣùgbọ́n àwọn ń kó èrè wá sọ́dọ̀ tiwa ẹ wo fídíò yẹn nìyí ṣó dá ń tà wò yìí ẹyọkọ rèé o inú bíi 30 rírí lórí online. now ìtàwọ̀ ìṣèbànújẹ́ kọ́ ni ẹni tó ní oko yìí ṣé owó kọ́ ló fi gbin oko Yorùbá ni o Yorùbá is it true la jẹ́ wọ́n Nàìjíríà ṣé lóòótọ́ la jẹ́ wọ́n Nàìjíríà ìyà yẹn ọ̀nà bíi mẹ́ta ló ti ń kanlẹ̀ jẹ Yorùbá lọ́tọ̀ à ń jagun Fúlàní lọ́wọ́ we are now at their mercy. We are the mercy of Fulanis àwọn àgbẹ̀ wa bó jẹ́ ṣe rí níbí kọ́ ló ṣe rí ní north tí wọ́n tún sì ṣẹ́pẹ́rẹ́ àwọn èèyàn wa ń lọ láti bí lọ sí north lọ ra ẹ̀wà wọlé wọ́n ń gbin ẹ̀wà wọ́n wà òkè wọ́n ń gbin ànàmọ́ ọ̀dùnkún ó wà òkè wọ́n ń gbin iṣu lọ́dọ̀ wọn ó wà òkè kò sí wàhálà kò sí Fúlàní tó lọ ń fi ẹyin màálù jẹko wọn àfàwọn bíi Sàǹfàrà àtàwọn bíi Plateau ni tó dẹ̀ jẹ́ pé pure àwọn Haúsá side àti Kàjì ni wọ́n lọ fi jẹ ṣùgbọ́n àwọn tí Fúlàní sodo sí yẹn ẹ lè gbọ́ wọ́n fúri wọn àwọn ń gbé oko wọ́n ń pa owó wọlé sọ́dọ̀ tí wọ́n kérò wọ́n kó ire oko wọn wá bí wọ́n wá fi kówó tiwa lọ wọ́n dẹ̀ dúnkokò máwọn àgbẹ̀ wa àwọn àgbẹ̀ wa ò lè gboko mọ́
by now ó yẹ kí rodo Yorùbá kó ti fọ́nká gan sí gbòòrò kó ti di pé kó ká máa ráta 100 naira gan ránṣì ẹ mọ̀ àwọn ìyá wa fi rata ẹ mọ̀ iye tó ń gbà lọ́wọ́ wa fi rata sí mo mọ̀ iye mo kólẹ̀ lánàá fi rata ata because àwọn tó fẹ́ gbéda Fúlàní ti lé wọn kó nú oko irú nǹkan yẹn wá ní reason tí Yorùbá fi sọ pé ìlọ́yà oníbodè àpò ṣùgbọ́n irú ẹ̀ ṣẹlẹ̀ ní Kenya náà tẹ́lẹ̀ wọ́n ń pè ní genocide olóṣèlú ń chance wọn gbogbo ẹ̀ ṣẹlẹ̀ àwọn aráàlú ṣe faradà ṣùgbọ́n gbà míì súnsọ̀hún àpadà sunkún ògiri nígbà míì súnsọ̀hún àpadà sunkún ògiri tó bá ti wá sunkún ògiri yẹn àwa jíjú padà sẹ́ni tó lé àwa bẹ̀ sí ní bùjẹ́ ó ló ṣẹlẹ̀ ní Kenya tẹ̀rí yẹn Kenya kọ́ lákọ̀ọ́kọ́ o ó ṣẹlẹ̀ ní Sri Lanka bẹ́ẹ̀ náà tẹ̀lẹ̀ kódà àwọn yẹn ṣe débi pé wọ́n wọnú Aso Rock tí wọ́n lọ báyìí kàbàkàbà ní pírẹsidẹ́ǹtì wọn sáré ẹ̀yìn ni wọ́n gbàgbé sá lọ ẹ̀yìn ni wọ́n gbàgbé pírẹsidẹ́ǹtì wọn sá lọ Sri Lanka ló kọ́kọ́ ṣe Kenya náà ló kọ́ ṣe láfíríkà àwọn náà ti ṣe é sìn and it's a lesson to all African countries a greatest lesson fún gbogbo àwa tá a kù láfíríkà káwọn olóṣèlú àtàwọn olórí wa kí wọ́n fi kọ́gbọ́n oyè tó karáwò kò dáa kó kárẹ́ ẹ̀dẹ́ o ṣùgbọ́n tára bá ní àwọn èèyàn jù oyè tó karáwò lè padà kárẹ́ ẹ̀dẹ́ ọmọ Yorùbá aládé àwọn èèyàn mẹ́sẹ̀jì mi pé kí n sọ fọ́mọ Yorùbá wọ́n náà fẹ́ ṣe rálì kan lọ́gọ́st kí Yorùbá má fọ́lò wọn o wọ́n ní kí n announce bẹ́ẹ̀ èmi òkúta ẹ̀mọ́ rálì tán náà fẹ́ ṣe lọ́gọ́st wọ́n bá tó bá ní kí n rí ni máa rí bet kí rálì yẹn bá máa wáyé kí làwọn olórí wa náà ń ṣe sí ojú tì mí nígbà tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kenya but mo rí kinní kan ní Kenya àwọn olóṣèlú tiwọn orí wọn pé pàápàá jùlọ àwọn tí wọ́n wà tí wọ́n represent wọn ní National Assembly a rí ìtorí wọn pé ń bẹ̀ tí wọ́n dẹ̀ ṣetán láti sòdodo olóṣèlú tí wá ń bí they are totally less concerned lórí ìgbésí ayé ọmọ ìlú Gbénga Adébóyè kọrin kan gbà kan ó ní ìyà ń jẹ wọ́n pa lábúlé ìwọ obìnrin ká nígboro ìyà ń jẹ àwọn òbí ẹ̀ lé òun kóbìnrin ká nígboro ìyà ń jẹ àwọn ata ilé ìṣèjọba lé lórí ẹ̀yin ra mọ́tò 200 million ẹ̀ ṣe gbèsè ayé bó ṣe wù yín pírẹsidẹ́ǹtì ò fi bẹ́ẹ̀ lẹ́bi o ẹ bi àwọn gọ́fúnọ̀sì wa léèrè kí làṣeyọrí wọn lé wa lórí gọ́fúnánsì tó ń ṣe ní stéètì kọ̀ọ̀kan what is the achievement pàápàá jùlọ gbogbo gọ́fúnọ̀sì ilẹ̀ Yorùbá kí ni tẹ́ ṣe ní stéètì kọ̀ọ̀kan tẹ́ gọ́fànì lórí how are people enjoying the efficacy are they feeling the efficacy of your governance ǹjẹ́ àwọn èèyàn mọ̀ pé ìjọba wà ń lù náà ẹ̀dẹ̀ ń gbowó ribiribi lọ́wọ́ federal fún yín lówó show reflect nígbèsí ayé àwọn tẹ́ ń govern tẹ́ fi ń jẹ́ governor àwọn owó tẹ́ ń tán fún yín yẹn àti owó tẹ́ ń generate as IGR ṣé lóòótọ́ lẹ̀ make use of them judiciously on us àwọn important amenities tó yẹ kó wà tó ń pè ní social amenities ṣé wọ́n wà ṣe provide wọn is there any good motorable road is there any hospitals is there drinking water gbogbo ẹni bá kọ́lé kó ti ẹ̀gbàgbé tómi lógùn state yóò ẹ̀gbàgbé omi àti ẹ̀rọ tí wọ́n pẹ̀rọ máa ń yọ 99% àwọn ológun state láàrùn tí wọ́n pẹ̀rọ ń yọ mí ìrò kan yọ commissioner for water resources ẹ̀rọ pé ministry of water ni wọ́n wà wọ́n
mi rò mọ́dà ministry tí omi wà ó bọ́ mi rò pé wọ́n wà mọ́ mi rò torí pé no single place tẹ́ máa rí drinkable water lẹ́yìn bọ́ọ̀ tàbí kànga bó bá máa kọ́lé nísìn lábẹ́òkúta lógùn state yóò lógùn state dandan ni fún ẹ láti tètè mọ báwo ló ṣe máa gbẹ́ bọ́ọ̀ tàbí kànga even government parastatals government setup government offices kiri ọ̀dà mi lójú gbangba bóyá omi wọ́n fa omi bọ́ọ̀ ló máa jẹ́ almost gbogbo Nàìjíríà àwọn apariwo tá àwọn onígbà méjì kẹlẹ́rà oúnjẹ kò ṣe ní jà omi wo làwọn èèyàn mu even pure water táwọn èèyàn mu gan but how pure is that water? níta lè fi gbádùn ìjọba ó ní kí gbogbo àwọn social amenities wà kí school kó wà òkè kí good motorable road wà tẹ́ lè tẹ́ná bí 5 minutes láì tẹ́tọ́ láì tẹ́ bírèkì mi ìròpó wà mi rò federal ti sí state ti sí federal ni ẹsẹ̀ ẹ máa gbọ́ federal road ni trunke ni trunkisẹ́ẹ̀dì ni trunke ó ní wọ́n ọ̀dẹ campaign rú ẹ̀ fún wa gbà tán máa dìbò àwọn aráàlú làwọn wá jìyà láyé ṣùgbọ́n àwọn tó ń jẹ́ olóṣèlú àwọn wá gbádùn láyé ni irú nǹkan yìí ló máa frustrate ìlú ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ Kẹ́ńyà ìtìjú ńlá ló jẹ́ fáfíríkà ṣùgbọ́n tí túsọ̀n bá súnkò gírí ló máa ń farú revolution báyìí National Assembly wọ́n blame ọlọ́pàá àwọn tó kù wọ́n kó sí wọn lẹ́nu they don't blame the police anymore ẹnìkan sọ ọ́nù wọn máa ṣù ẹ̀ fún wa rí ẹnìkan sọ ọ́nù àwọn National Assembly members ẹ̀ oníjọ́wò làwọn táwọn jẹ́ National Assembly members làwọn ti tẹ̀lé àwọn ọlọ́pàá délé pé ẹ wá lọ fi ibi tẹ́ ìgbé hàn wá báàlẹ̀ ṣe ń kọ́ ọmọ àtìyàwó yín lọ báàlẹ̀ àwọn yín ṣe lọ skul ó lè lò ní sálárì àwọn ọlọ́pàá tẹ́ ní kí wọ́n wá fẹ̀mí wọn dí bógun bá dẹ̀ ṣẹlẹ̀ ìlú bí revolution ṣẹlẹ̀ ọlọ́pàá lẹ máa kó síbẹ̀ ṣùgbọ́n ọlọ́pàá ọ̀hún ṣé wẹ́fíà wà fún ní Nàìjíríà àmọ́ yámì tó ti gbógun lọ kí náà ṣe fáwọn òbí àwọn ẹbí wọn níjọ́ ọ̀sìnkú náà máa promise heaven and earth and that will be all ìní èrì gratuity ọkọ̀ ẹ̀gbàdọ́lá Nàìjíríà dẹ̀ ní béèrè báwo lọ́mọ àtìyàwó ṣe ń jẹ mọ́ àwọn ń béèrè irú nǹkan bẹ́ẹ̀ mọ́ àwọn fallen heroes wa gbogbo effort wọn has already been in vain Tinubu ó ṣe ń jàre tó bá change national anthem torí pé rọ́là ń panu national anthem yẹn kí la sọ nú ẹ̀ gbogbo effort àwọn heroes wa turn past shall never be in vain irọ́ tó tóbi gbogbo heroes and heroines they are crying in their graves because gbogbo sufferness wọn in vain ní fún Nàìjíríà and that is why you see many European ball tó ń gbá lọ́wọ́lọ́wọ́ yìí a lot of Nigerians ló ń bá wọn play ìkan gbá fún Ukraine ìkan gbá fún jẹ́jẹ̀rì England yẹn ní kí ló ṣubú jẹun Dayo àbíkínì kan jẹ́ mímọ country to play fún láìpẹ́ yìí oríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ Saka Bukayo Saka ọmọ England ni ọmọ Nàìjíríà dẹ̀ níbi ìran England kan máa jẹ́ Saka níyàwó tèmi tẹ Bukayo tẹ bá lọ sáré náà àìmọye wọn láti jọ sáré tẹ máa rí káàkiri the whole world and you see them living fine ẹ lọ wọ àwọn past heroes and heroines wa tó jẹ́ athletes look at the lifestyle they are using now that is Nigeria for you. We are careless. We don't care about the welfare of the citizen. We don't care about anything. Anything I care. Òṣìṣẹ́ àṣìṣẹ́ tán á rìtáyà yín lẹ́ rìtáyà pé kó tí wọ́n jẹ́ ẹni fún wọn gratuity wọn ẹni fún wọn pension wọn asanti wọn dìú. Ẹ̀yin olóṣèlú dẹ̀ ń di billionaires every day. You people don't remember that without these people you people wouldn't have been there. Èyí tó yà mí lẹ́nu jù ó ní kí teachers kó tún máa suffer lẹ́yìn tó ti serve Nigeria meritoriously. Àwọn teachers tó kọ́ yín jáde
A lot has been happening in this country tó jẹ́ pé we need to redress, otherwise the citizen will address it for us in the name of revolution. Ìtò ṣẹlẹ̀ ní Kenya is a greatest warning to our leaders in Nigeria. Yorùbá ní ó bọ̀ àwọn láńdẹ́ẹ̀dẹ̀ èèyàn dáwọn dẹ̀mọ́ yìí máa mójú tó sìn ni ó máa ń prepare lẹ́dẹ̀ ni. Wake up call ló yẹ kó jẹ́ fún gbogbo lórí wa pátá, látòrí councillor lórí chairman local government lórí governors, most especially governors. If you look at the lifestyle our governors are using now, alpha and omega life no low. We are only blaming federal government, Tinubu ni, torí pé òun ló wà in soft affairs. What about the others? Ṣé Tinubu ló máa wọnú ilé ẹnì kọ̀ọ̀kan wá ṣe nǹkan kan fún wa? Àbọ̀ ló máa wá state wa wá bá a ṣe nǹkan kan? Ṣé bá a dìbò yẹn nìkan sípò? Gbogbo àbí wọ́n lè rè stewardship náà pẹ̀lú ẹ̀. Wọ́n gbọ́dọ̀ sọ fún wa kan báyìí la ṣe náà. A lot of people are suffering in this country and everything lọ bí ẹni pé it doesn't matter, as if ceteris paribus, everything's been equal, as if everything is okay. Private jet ìfẹ́ nìkan a fẹ́ lọ renovate àwọn tí ò ṣe ń gbọ́ fẹ́tí. Mistake tó ṣe Kẹ́yà náà nìyẹn táwọn yẹn náà fi yarí. Máa play àwọn méjì kan, máa ní kan play wọn léraléra. Parliament members làwọn méjèèjì. Listen to what they said. Listen to them. Ẹgbọ́n nǹkan tí wọ́n sọ. They converse in táwọn ṣe nílùú àwọn tí ò dáa. As a politician, as a public office holder, treatment, the kind of treatment táwọn náà melt on the citizenry. Wọ́n accept, wọ́n acknowledge pé no, we are not treating these people as it's supposed to be. They blame themselves instead of blaming the citizen. They are not blaming the public. Ìkan tí ẹ pè wọ́n pé ẹ jẹ́ ká wá pèlè APC PDP ó ní wọn ò wúlò mọ́ àti Labour Party ó láwọn tó gbapò nísìn jí kìíní kan ló pè wọ́n, which is the citizen. Ó ní they are partyless. Àwọn tó gbapò lọ́wọ́ àwọn báyìí they are partyless. Kódà máa fi fídíò kan hàn wá ó lè débi báwọn pálíámẹ́ǹtì inú gbọ́dọ̀ lókù tó ti ń jẹun. Mo wo fídíò yẹn Kẹ́yà wọ́n ẹ̀rẹ́ rè gbogbo ẹ wo pálíámẹ́ǹtì Kẹ́yà wọ́n jáde báyìí láti inú gbòógì tó sá pamọ́ sí, wọ́n wá ń jẹun, wọ́n sáàpù ara wọn dúgbò. When the die is cast, nothing cannot happen. Anything can happen at all. Anything. Ó ní mo ṣe ń fàsìkò yìí pé àwọn olórí wa pé ẹ ṣe déédéé sí wa. Ẹni bá lóhùn lọ ẹjọ́ lọ, ẹ fi wálẹ̀. Nítorí kálukú bá ní kó place òun ní kẹjẹ kó ṣe, bíran yíbò bá ní pé ó ti tán àwọn ẹjẹ yóò bàbá ló ti tẹ́ fi wálẹ̀. Because I must confess to you, the center is no more holding because this is falling apart now. Ẹ jẹ́ ká lọ kàwé sínú àṣìbè, things fall apart. So the center is no more holding and the falconer is no more falconing. Nígbà táwọn kan bá ríra wọn níbi alpha and omega, ẹ̀yin jàjẹ́ yóò àjẹ́ dànù, bẹ́ẹ̀ bí ń pa wọn kan. African leaders, you people must wake up from your slumber. You people must be ready to sacrifice for your citizen. Kì í ṣe wèrè, a kàn wò yín ni. Àwọn èèyàn jíjẹ bí ń pa àwọn èèyàn, ẹ jáde síta kẹ́ wò gbòòrò. People are really suffering. Àsìkò tó yẹ kí Fẹlá padà wá sáyé wá kọrin suffering and smiling, àsìkò yìí gangan ni. Nigerians are suffering and they are still smiling. They are managing to smile. Láyé ìgbà tiwa, wọ́n á bi àwa léèrè pé ṣé ẹ ti jẹun? A ti jẹun sà. Kí lẹ jẹ kan báyìí? Ṣé ẹ yóò ṣá? Tẹ́bà yẹ wá lọ gbà sí o láyé ìgbà tiwa.
láyé ìsìn àwọn òkì ń bí àwọn ọmọ wáṣẹ́ ti jẹun mọ́ àwọn ọmọ lọ́wọ́ sọ pé ebi ń pa mí sà ń tá bá dẹ̀ rí láàfún wọn jẹ èmi tí ń gbọ́ dáadáa ń gbà kan ẹ lọ́ bu gàrí sómi kẹ́ fi ṣúgà sí kódà kò sí gàrí ọ̀hún mọ́ báyìí mẹ̀kúnnù ò lè àvọ́ọ̀dì gàrí yẹn mọ́ báyìí nígbà gàrí bá wá hán kí ló kù tí mẹ̀kúnnù fẹ́ jẹ ẹgbà gàrí lẹ́nu wa kò wá tán ṣé láìsí àpò ẹyọ kan 100,000 ní ká lọ máa jẹ gàrí tá à ní ìfowó mọ́ tẹ́lẹ̀ ẹlòmí àwọn ọmọ gàrí adé máa sọ púpọ̀ ẹ̀mí ọlọ́run wáyé mi nísìn tó bá rí gàrí mú sí kó máa jó ni kó gbàlù kó máa jó because gold ní gàrí sí the cheapest tó jẹ tálíkà tẹ́lẹ̀ kò ṣeé wà mọ́ báyìí ó di kéèyàn máa fagolo wọn gàrí kẹ máa mẹ́ṣọ̀ gàrí tó wà lẹ́sìn ọlọ́run á ṣàánú wa àwọn parliament members méjèèjì yẹn sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ sáwọn ní Kenya káwọn olóṣèlú wa náà gbọ́ kí wọ́n fi kọ́gbọ́n torí replica tó ń ṣe fún wa Nàìjíríà náà lọ ṣe fún wọn Kenya gbogbo táwọn méjèèjì sọ yẹn wàláhì tó ń ṣe fún wa Nàìjíríà ni gbogbo tó sọ yẹn ní tó ń ṣe fún wa Nàìjíríà ni mo wá láìkí woman tí máa play last woman yẹn ó gbèjà àwọn aráàlú débi pé ó jẹ́ kó yí everybody pé gbogbo wa la jẹ̀bi wọn gbogbo wa la jẹ̀bi aráàlú gbogbo wa la jẹ̀bi àwọn ọ̀dọ́ tán yarí gbogbo wa la ti fail wọn as Nigeria is failing us ká ní Nigeria ò ti fail ṣé tó kàwé tán tó lọ fi ń ṣọ̀kadà ní Nigeria ò fail abẹ tó kàwé tán tó fi ṣe máa wá ẹ lọ wà ní àwọn tó ń ṣe aláàrú dáadáa wà láyé ẹ bá graduate ẹ lọ wà àwọn tó ń ṣe abólà ẹ lọ wà tó ṣàbólà kiri orí ilẹ̀ àwọn tó yẹ tó máa ń lọ ń fi kinní tan gbogbo ibi tílẹ̀ wà ibi tó ń dalẹ̀ sí ẹ lọ wo 20% àwọn tó ń ṣàlẹ̀ yẹn they are graduate wà nù wọn wọ́n wá sọra wọn di scavengers nígbà tó kúkú mọ̀ pé scavenging làwọn máa fi jẹun kí náà lọ léèwé fún but because the country has failed them that's why they turn to scavengers at all cost. Mo rántí pé president kan sọ láyé ìgbà kan pé ebi ò tí pa Nàìjíríà ṣe bá àti máa ṣàlẹ̀ jẹ àti máa jẹun lórí ilẹ̀ lórí ibi tó ń dalẹ̀ sí àmọ́ pígbà yẹn ń bọ̀ lóòótọ́ táwọn kan ò bá tí dèbí tó ń dalẹ̀ sí ẹ lọ sẹ́kọ̀ọ́ ẹ lọ wo àwọn ibì kan tó wà lọ́nà Ọjọ́ta tí wọ́n máa ń dalẹ̀ sí gbá ẹ̀rí èrò rẹpẹtẹ bẹ̀ wọ́n ṣe pọ́n túnlẹ̀ ṣe o wọ́n wá ń táwọn lè rí tà bẹ́ẹ̀ ni o láyé ìgbà kan àwọn mọ́là tó máa ń tó tẹ̀lé ra wọn street tó máa ń gbowó orin náà máa kọ́ bábíyà ńlá irin yàgò bábíyà ńlá nísìn ẹ̀gbọ́n tó tún ṣe wọ́n ti ń fi magnet wọ́n ti ń so mókùn wọ́n máa fi tanlẹ̀ kiri bọ́n ṣe ń ṣe bábíyà ńlá ẹ̀ wọ́n tanlẹ̀ kiri kí wọ́n wá àwọn metals tí wọ́n máa tà. That is what everybody has turned to in this country. tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ra nǹkan tẹ́ ẹ ra pálí tó ń fi pálí tà fún yín ẹ lò tó ẹ ju pálí dànù ni everybody tọ́jú ẹ̀ pamọ́ sí ni torí kí ni ó fẹ́ recycle ó fẹ́ tún tà. That is where we find ourselves. ẹ yẹ ká gbọ́ nǹkan táwọn máa yẹn sọ. It is we politicians who won't buy 2 million metric tons of maize. We come and sell. We bring 3 million metric tons of sugarcane. Mumias is dying. Chemelil is dying. Sony Sugar is dying. Those are factories that used to employ people. Who are the biggest dealers of investment companies in Kenya? We, the political class. What happened to Kenya Airways? Look at it now. It's smelly, filthy. It was the pride of Africa. Who runs Kenya Power? Why are we not told who are the owners of the independent power suppliers of this country? Why are we not being told who owns our national parks? But you hear money is being stolen by none other than the elites and the political class. These people out here are tired. These people are tired. I was crying this morning today because we are messing up a good thing. We are messing up this country. Who wants to be a refugee? And there's enough for you people to eat, so long as you eat with manners.
The revenue we collect is enough to run 8 African countries: Kenya, Rwanda, Burundi, Tanzania. You go to Congo, you go to South Sudan, you go to Somalia, and you go to Ethiopia. That's what our goddamn budget is. Just manage it, don't steal it. A few people are stealing too much. These kids out here, they know everything. They know your houses. They know where your kids go to school. They know which properties of land you have. Why must somebody have 4 million acres of land to his name? What happened to our mentality? Then we pretend and run to churches talking about Christianity, how Jesus... Do you understand what you are dealing with? The people out here don't even believe in God anymore. The people out here are tired of the lies, the religious organizations. And I have to say this, I'm a Catholic. I was so happy I saw the Papal Nuncio talk about the issues of a country. Let us forget that we can run this country as tribes. Let us accept that there is a new sheriff in town. That sheriff is the GNC. They are partyless, they are tribeless, they don't have money, they just have bundles and a phone. And they'll stop this country to move. I would like to plead with the members of this House, when it comes to looking at what role our committees are playing. Look at what happens. I want to thank my brothers Sifuna, my brother Chirargei. I want to thank Madam Dulo. These are, many of you may not know, we've never discussed it here. How many times we've been threatened that we are raising issues about county governments losing billions. I mean, who doesn't know how many governors own apartments and houses in Kilimani Road? Each one of them owning an apartment costing 1.5 billion shillings. Why didn't the fool just go and build a hospital where he comes from? How I wish we stole the money and put it at home. Some of them are going to Dubai. People are going to America. You see on social media. I just saw somebody commenting saying that the senators have nothing to do. I want him to tell me how he bought a Bentley and is an MP. Explain to me, how does somebody, I mean, the truth is, I'm born with advantage and privilege. That is the truth. I saw my father driving a big car when I was a small boy. That is not what drives me. What drives me is, how do you get a member of parliament driving a Mercedes that costs 49 million shillings? And we are watching, and that is normal. And it is okay. And it is okay. Shame on us. Then we make sure this money doesn't go to the schools. We make sure that hospitals have no money. We start building hospitals now. We want the poor people to come to those hospitals. Poor people can't come to Nairobi Hospital. They can't come to Aga Khan. They can't, some of them can't afford Kenyatta. You saw the other day, Kenyatta has a debt of 6.6 billion. The Eldoret Hospital, Eldoret KTRH, has a debt of 3.9 billion. When you ask, they tell you we don't know where the money went. Are we fools? Do we need to buy houses which have got 15 bedrooms and drive 19 cars and put them in your parking lot, and you want 10,000 acres of land? You want a ranch? You fools, you go and buy a ranch in Australia. This is where we are. We keep blaming the police. The policeman cannot do anything. Have we ever gone as a Senate to go and see where the police lives? How he takes his kids to school and his salary is 19,000. And this House has to start thinking about those things. We guys must begin, and we ladies and gentlemen in this House must begin to agree that we can reduce our salaries, that we can drive smaller cars, that we can wear counters. In fact, the only thing I'm very annoyed about the president, I'm the one who started wearing counters. Now he has given Kaunda a bad name. I want Kenyans to love Kaundas the way I loved them. Let us wake up, Kenyans. We can't play football. Money comes from FIFA, it is eaten. World Rally Championship, money comes from there, it's eaten. You go, you want Kenya Lawn Tennis Association, they only want 50,000 to hold an international tennis tournament. Not even the minister appears there. But when the minister is traveling out of the country, he's got how many people? Private jet, goes to Dubai, books one of those hotels, luxury hotels, and he comes back to Nairobi with the same 9 people he took with a private jet. And you assume that the Gen Zs don't know. These days they track you. They can know which private jet you took, where it went, and how it came back.
Many of us are worried because either because of history or because of what has happened, we have got a lot of money now, we are owning so much land. Thank you very much, Speaker. As the only visually impaired senator in the House, it was difficult for me to know if I would catch your eye, but I'm glad that I have. And I thank you for the opportunity to also, with some of my colleagues, oppose this motion. Mr. Speaker, I've heard a colleague use the book of Nehemiah to prosecute her support of this motion. But what exactly did Nehemiah say when he was urged to retreat? What was Nehemiah's decision when people were trying to distract him from his work? Mr. Speaker, Nehemiah said, I am doing a good work and I cannot come down. And that's what Gen Z are also saying to the executive and to members of parliament, that they are doing a good work, standing up, speaking for themselves and for their colleague young men and women who are out in the streets, Mr. Speaker, and they cannot come down. And neither should we in this Senate. How can we go on a recess? Why are we going on a recess? We have just come from a 3-week recess period, Speaker. Why do we need 2 more weeks to reflect? This is a house of reflection, and we have to do it while we're sitting in these seats and when we're speaking in these microphones. That's what we're here to do. Parliament stands to represent its people. Parliament, Mr. Speaker, does not close to run away from its people. I want to urge and persuade those who have not spoken yet to also concur in opposing this motion, not because of disrespect, but because of respect for the young men and women who have lost lives, who are now muted because they cannot speak due to yesterday's horrifying scenes. We can't go home. Are we trying to say that renovations of windows and offices are more important than speaking for bloodshed and lives lost yesterday? We cannot, Mr. Speaker. And I, as a young person, as the first young person speaking to this motion, as a youth in this House, I am speaking for the youth who are outside of this House. We cannot go on a recess. It is wrong, and it would be completely insensitive to do so. Mr. Speaker, darkness fears democracy. I rarely wake up in the morning wishing for my eyesight to be restored, but what a sight to be able to behold. This last week had me aching with desire to see my fellow youth in the most spectacular display of patriotism, camaraderie, and putting up a first-rate masterclass on demanding that governments be held to account for the entire world to see. And yes, they have seen. But unity, Mr. Speaker, has been violently gunned down in the streets, not by men, but by monsters who have no concern for human life. Although this government has demonstrated that lifeless Kenyan bodies are not to take precedence over their punitive finance bill, young Kenyans have looked their oppressor dead in the eye and shown them that when it comes down to the wire, there are only 2 times to be brave: when you feel like it and when you don't. My profound disappointment with the current government and its forceful assault on crowds of innocent youth, Speaker, by its nefarious police officers who have gone rogue on unarmed young citizens peacefully exercising their constitutional right towards an uncaring, corrupt, and wasteful government in their eyes that has turned its back on them, cannot be emphasized enough, Speaker. The brute force used against young, unarmed protesters reveals the operating system built into the fabric of today's government. And when they kill us, Speaker, they're killing themselves. The arrogance from some of these top government officials has been outrageously condescending to young people, disgusting and reminiscent of narcissistic abuse. You call us wankers and clueless children of plunderers. Then you say you're proud of us for making our voices heard peacefully. Then abduct defenseless children using state machinery
and escalate a peaceful demonstration of young people with phones, twigs, and water bottles in their hands into barbaric scenes of bloodshed. Young people, Mr. Speaker, were not out to kill. In fact, I was here on this premises yesterday when everything set off. And whilst I was separated from my security guard, Mr. Speaker, I also saw another member of parliament from the National Assembly who is a wheelchair user, who voted yes to the finance bill, also having been separated from his team and his aides and bodyguard. He was stranded, Mr. Speaker, couldn't run, couldn't hide in his wheelchair. And you know what happened when those kids entered this premises? 3 young boys saw this member of parliament who voted yes for the finance bill, and instead of reprimanding him, instead of reading him their minds, giving them a piece of their minds, you know what they did? They actually carried this member of parliament in his wheelchair to the tunnel so that he can go and seek refuge across in Bunge Towers. And then the 3 boys ran back and joined their fellow comrades. That's what happened. These kids don't operate in mendacity, Mr. Speaker. They are moral youth who are just trying to get their voices heard. So this peddling of a message or narrative that these youth are evil, they are killers and criminals, they're not. That is completely misguided and untrue. Why don't these policemen punch in their own weight class, Mr. Speaker? That's my question. I've been asking myself, would they come into parliament and try and abduct or take on a Ledama or Lekina? Would they be able to have the balls to come and abduct and violate the safety of Samson Cherargei? They wouldn't, Speaker, because they know that all they're doing is showing a brute force, using their shields and using their armor and using their artillery, pouring it on young defenseless Kenyans. And you know, clinical psychologists will tell you that narcissists will first love bomb you, then they'll manipulate you, then they'll gaslight you into believing their lies, then they devalue you, and finally, Speaker, they discard you once they have what they want. We young people have seen every single stage of these narcissistic behaviors in this government. And since they complained that over 8 million of us did not come out to have our voices heard in the 2022 elections, Mr. Speaker, we are here now. And an estimated 25 million came outside in every corner of the country yesterday to say that we reject this finance bill because we would rather die on our feet than live on our knees. We are not the generation who are silenced with every carrot dangled in front of them, Mr. Speaker. We are the generation that asks questions and demands accountability because we understand that we are rich, and only if the money that we refuse tastes better than the money that we accept. Gone are the days, Speaker, when governments can rely on using methods to numb their people through controlling the media, through controlling education, and controlling the church, which used to be houses of God, and now have turned into dens of thieves. So, Mr. Speaker, we're saying as young people, go ahead, push that narrative all you want about our international financier. That's a scapegoat, because you won't find one. Unity is our financier. Liberation, passion, justice, anger, disillusionment, and dissatisfaction are all our financiers. This is the reason why I oppose going on recess, Mr. Speaker, especially at such a sensitive time in our country. Mr. Speaker, this finance bill is without a doubt designed to be esoteric. I believe that it's relied upon for citizens not to understand this document in full. The Prime Cabinet Secretary said a few days back, if the finance bill 2024 fails to pass, the implications are serious. It could result in a complete shutdown of the government and signal a vote of no confidence from the public. These and many statements, Mr. Speaker, are being peddled by government officials, and none of them are true. They tell the public how ominous the failure of the passing of the bill will be, but that's not true. Yet, Mr. Speaker, if the bill were to pass without the consent of the people, it will split the entire nation
And that's not all we want to see. Mr. Speaker, the president still has an opportunity to not put pen to paper. The Constitution clearly says that he has 14 days to assent to any bill that comes from Parliament. And he can still, right now, today, in this moment, decide not to sign this bill into ascension. Mr. Speaker, I just want to conclude so I can give other members a moment to also contribute, but to just say that young people are tired. Young people are exhausted. They don't have jobs. How would they have money to look for artillery and knives and guns? But still, we poured every single piece of armor on these young children yesterday, Mr. Speaker. And as a young person myself, I am disgusted, I am appalled, I am completely beside myself. And I want to conclude by saying that my heart goes out to the families and loved ones who have lost people yesterday. Mr. Speaker, I was disappointed to hear the president's speech yesterday. I'd hoped that more unity would have come from it, but there was no empathy for the pain that Kenya is feeling right now, Mr. Speaker. There was absolutely no sign of benevolence when he spoke, Mr. Speaker. Mr. Speaker, I would have hoped that the president would have come to unify, would have stood in that address and unified the nation, but instead he threatened. Instead he was glassy. Instead he was cold. And Mr. Speaker, I just want to comfort those in closing by saying that even though they cut our wings and tie our feet, still we will rise. Viva comrades. Ṣẹ́gbọ́n táwọn méjèèjì sọ. Wọ́n dẹ́nikẹ́ni lẹ́bi, ara wọn ni wọ́n dá lẹ́bi. Wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé àwọn ti fail àwọn aráàlú. Káwọn lórí wa náà kí wọ́n gbọ́ràn, káwọn náà kí wọ́n túnbẹ̀ ṣe. Pàápàá jùlọ àwọn state governors wa. Àwọn tó bá yẹ kán ṣe káwọn náà ṣe. Kí wọ́n máa torí pé ṣe rí ìlú tá a wà yìí. Ajẹ́ ìran kan tó jẹ́ pé I like peace. Pàápàá jùlọ ṣe tẹ̀lé àwa Yorùbá. A fẹ́ wà láràrá. Wọ́n dẹ̀ bí wa dáadáa, ìran rẹ̀ láti wá. Ṣùgbọ́n o, ẹ̀yin tẹ́ ẹ ṣe olórí lé wa lórí. Ẹ bá wa tó bẹ̀ ṣe kínú tó because tí Yorùbá bá bínú tán kò ní dáa o. Kò ní dáa. Tí gbá bá ń sọ ní house táwọn ń sọ ní house, ẹ̀rí àwọn National Assembly Yorùbá, wọ́n á panu mọ́ wọn ní sọ̀rọ̀. Torí wọ́n believe pé ibi tó ti yọ àwọn ò gbọ́dọ̀ bá bẹ̀ jẹ́. At our own detriment, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Now, mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ ìyá Joshua. Ní ọjọ́ Sunday, mo lọ sí ọ̀dọ̀ obìnrin yẹn, mo sọ pé màá wá kan, mo dẹ̀ wá kan. A lọ síbẹ̀. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ lọ́wọ́ Mr. Faith Adébọ́lá tí wọ́n wà ní Aláròyé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan púpọ̀ àti Mrs. Taiwo látàláròyé. Àwọn méjèèjì ni wọ́n connect mi bí mo ṣe rí mọ́mì Joshua. Ṣé initially Mr. Faith Adébọ́lá gangan ni wọ́n kúkú lọ síbẹ̀ ni wọ́n mọ̀ gbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ pòròpòrò. Àwọn náà lọ síbẹ̀ náà lọ record wọn. So through wọn ni mo fi get mọ́mì Joshua. A lọ síbẹ̀ lóòótọ́ àkọ́fà ẹ̀. Mo dẹ̀ show program yẹn lọ́jọ́ Monday. Bẹ̀tẹ̀ tó yà mí lẹ́nu ni pé mi rí káwọn èèyàn wò. Àwọn èèyàn wò pàápàá jùlọ lórí YouTube. Àwọn tó wà ní Facebook a ṣe live àwọn yẹn wò. Bọ́ lórí YouTube tí mo dẹ̀ tún ṣe fẹ́ tún ní ká tún ṣú ẹ̀ ojú pé ẹ̀yin tẹ́ ẹ̀ wò tẹ́ ẹ̀ gbọ́ èsì tí mo bá bọ̀ pé mo ti lọ bá ìyá Joshua o. Kó má di wípé nígbà tó bá yá àwọn èèyàn máa sọ pé àdẹ̀gbọ́ kankan mọ́ lórí ọ̀rọ̀ Joshua àdẹ̀dáwó fún ẹ ni mo tún ṣe fẹ́ sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ wò tá a dìdí ìṣú ẹ̀ tá a fi ṣodidi program tẹ́ ẹ̀ wò yẹn ká fi sáàrin program yẹn ẹ̀dẹ̀ máa wò ó. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí lágbára Ọlọ́run mo ti lọ wá ilẹ̀ ìyá Joshua fi àṣẹ sí pé lábẹ́kúta òun rẹ́dì láti gbábẹ́kúta kára lẹ̀ fóun síbẹ̀
mo dẹ̀ ti sọ pé mi ò ní sanwó lẹ̀kílẹ̀ tá a bá rí àfi tó bá wá fojú ara ẹ̀ wò tó sọ pé ibi ìbà ìtẹ́hùn lọ́rùn ìgbà náà la sanwó lójú ẹ̀ náà la ṣe sanwó òun ni wọ́n forúkọ ẹ̀kọ́ receipt tá a mú dání lọ sẹ́kọ̀ọ́ a wà sọfíà wá wọ́n á ṣe survey bẹ̀ á ṣe plan á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ lágbára Ọlọ́run ọba lọ́wọ́lọ́wọ́ ìbí mo ti bá yí sọ̀rọ̀ yìí mo ti ní close to 4 million naira lọ́wọ́ lórí ọ̀rọ̀ obìnrin yẹn tí n bá wá yọ àwọn ilẹ̀ tí mo ṣe rí ìtó cheap jù ní 1.5 million tí mo ṣe rí ní half plot nígboro Abẹ́òkúta àwọn ibi tí mo ṣe rí tó súnmọ́ tó jẹ́ pé oníṣẹ́ ìwọ mọ́tò rẹpẹtẹ kò jìnnà jù and then kò jẹ́ new site mò ń wo ọjà tó fẹ́ tà bó ṣe lè tà tó tún lè fi rówó mò ń wò yẹn náà mọ́ mi fẹ́ gba new site fún so gbogbo àwọn nǹkan ẹni mo consider ilẹ̀ tó ṣíìpù jù tí mo rí ní 1.5 million tá a bá yọ ọ́nú ẹ̀ tá a bá fi ralẹ̀ tá a ṣe survey ṣe gbogbo ẹja ní 2 million àbá lọ 2 million sì ṣe bẹ̀rẹ̀ foundation a máa ra block a máa ra yẹ̀pẹ̀ gbogbo yẹn 2 million iron gọ́ọ̀fẹ̀ ó wá kó ká bẹ̀rẹ̀ iṣẹ́ gbogbo ẹ̀yin tí ẹ sì fẹ́ bá mi dá sí àkáǹtì yẹn rèé lágbára Ọlọ́run ọba má fi wálẹ̀ pẹ̀lú nǹkan tí mo bá bọ̀ látẹ̀kọ́ lọ́dọ̀ ya Joshua ẹ̀yin tẹ́ ẹ̀ tí wò tẹ́lẹ̀ kẹ́ ẹ lè wò bóyá Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ wò this time around ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa dá sí àwọn àkáǹtì wa rèé dọ́là àkáǹtì wà ńbẹ̀ náírà àkáǹtì wà ńbẹ̀ kẹ́ ẹ bá mi dá sí lágbára Ọlọ́run ilé yẹn ti di kíkọ́ fún pẹ̀lú ògo Ọlọ́run kíkọ́ nìkan kọ́ àtúndá lókòwò yóò máa bá tiẹ̀ yóò máa lògbèsè ayé lọ ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ti bá mi dá sí ẹ wo oṣù bá mèrè ẹ ṣe gan ẹ ṣe o lágbára Ọlọ́run àwa nífìrú ẹ̀ bá o irú ò ní tọ́ sí wa lágbára Ọlọ́run ọba ayé ò ní dárú owó bẹ́ẹ̀ fún wa ní agbára Ọlọ́run kò ní tọ́ sí wa o kò ní tọ́ sẹ́mi náà kò ní tọ́ sáwọn ọmọ wa kò ní tọ́ sáwa náà bóyá ẹja lọ wò. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé mo kí wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà nínú ilé yìí mo kí wa pàápàá dédé àsìkò yìí àsìkò gbogbo ọjọ́ tìrí ẹ̀dọ̀dùn bí òbó ló ti rí lọ́dọ̀ tí yín akú Sunday olóyin ẹ rí mi pé ọ̀tọ̀ níbi tẹ́ tó ti rí wa yìí ibi tí a wà yìí ni wọ́n ń pè ní Ìkòsí Kétu ní ìlú Kétu nílùú Èkó mo wà pẹ̀lú arábìnrin kan tí a fi wípé àgbàrá gbé ọmọ ẹ̀ lọ nílùú Èkó kí orúkọ ọmọ náà jẹ́ Joshua tí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ bá mi dá sí ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún yín pé máa wá obìnrin náà kàn àti wá kàn ìyá náà ló jókòó tì mí yìí baálẹ̀ wọn wà lórí ìjókòó kódà arábìnrin tí wọ́n gbà sílé pàápàá nígbà tí ilé tó ń gbé tẹ́lẹ̀ jóná arábìnrin náà wà lórí ìjókòó ṣé ẹ mọ̀ pé ọmọdékùnrin kan tó ṣe àyàkókò nàkí tó fi hàn wípé akíkanjú èèyàn lòun nípa ìbáwawọnú omi láti lọ dóòlà ẹ̀mí àwọn ọmọ tí wọ́n kó sómi ṣùgbọ́n tó jẹ́ pé ẹnìkan péré lórí mú jáde òun gan fẹ́ bá lọ Ọlọ́run ló yọ ọmọkùnrin náà wà pẹ̀lú mi ṣùgbọ́n o a ti kọ́ pé ibi tí Joshua ó bá lọ́nà wọn ò rí Joshua yọ síta àmọ́ wọ́n rí ọmọkùnrin kan yọ síta ọmọkùnrin ọ̀hún rèé lẹ́gbẹ̀ẹ́ mi níbí òun náà wà pẹ̀lú wa live and direct from Ìkòsí Kétu nílùú Èkó làwà yìí a máa gbọ́ ọ̀rọ̀ lóríṣiríṣi látẹnu wọn kí ló ṣẹlẹ̀ báwo ni iṣu ṣe kù àti báwo lọ̀bẹ ṣe bẹ́ kí ni wọ́n ṣe rìn tí iṣu mẹ́ta tó fi ṣe é dì ní méjì méjì ẹ má jẹ́ ká bópo lọ́lé olóró ẹ má jẹ́ kí aṣọ iléyá di lépẹ́ irú ò ní tọ́ sí wa lágbára Olódù ọba òkè ojú tẹ fi ń wò mí ò ní fọ́ etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di bàbá gbàgede mọ́ yín náà rèé láti ìkànnì BGI TV bàbá gbàgede mọ́ tẹlifíṣàn mo wà live and direct pẹ̀lú ìyá Joshua kí ló ṣẹlẹ̀ sárábìnrin náà báwo ni wọ́n ṣe rìn kí ló dé ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ lẹ́nu ìyá Joshua ẹ ǹlẹ́ o ẹ pẹ̀lẹ́ ẹ kú àtẹ̀mọ́ra kí ni tó ṣẹlẹ̀ gan ẹ sọ̀rọ̀ sókè torí gbogbo ọmọ Nàìjíríà ló ń gbọ́ yín. níjọ́ Monday mo wà lọ́jà tó bá ti ó lọ sí school níjọ́ Monday. Ta ló lọ sí school? Joshua lọ sí school níjọ́ Monday. Aṣọ tó máa wọ̀ lọ́sàn-án mo ti kó dání pẹ̀lú bàtà. Òjò yẹn ṣe wá ń rọ̀. Joshua wá gbalé wá. Ó gbalé wá.
mi mọ bó ṣe jẹ́ tó fi Joshua fi débi tẹ́lẹ̀ school ló máa ń ọjà ló máa ń gbà wá. ọjà ló máa ń gbà wá bá mi bí tí mo ti jókòó tí mo ti ojú Ọlọ́run pẹ̀lú Ọlọ́run ṣàánú mi o. kí lẹ̀ ń tà gan? ń ta wọ́n tèso ń ta iron sponge wọ́n tèso bí tí mo ti jókòó láwọn aráàlú wa ti dé pé kí n palẹ̀mọ́ kí n máa bọ̀ ní ẹjọ́ kí ló ṣẹlẹ̀ sọ fún mi ìgbà tí wọ́n fi mú mi dé tòsí ilé gbogbo mi ti bó mi lọ ní ìrí Joshua mi mọ́. Olódò ọba òkè ò ní jẹ́ ká fojú sunkún ọmọ ohun tá a jẹ là ń wá kiri ohun táwọn ọmọ wa ò jẹ là ń wá kiri ṣùgbọ́n o àní délé bábànújẹ́ lágbára Olódò ọba òkè. ìyá Joshua rèé ohun táwọn ọmọ jẹ ló wá lọ sọ́jà o àmọ́ ńgbà tí ó fi dé fojú ara ẹ̀ rí ọmọ tó bímọ o. ẹ sọ ọ̀rọ̀ kan tó gbomijé lójú gbogbo ayé bàbá Joshua ńkọ́ kí ló ṣẹlẹ̀? Bàbá Joshua ọdún 9 lélẹ̀ tí mo ti ń ká àwọn ọmọ yẹn káàkiri mo ti bóbìnrin lọ tó lè wó pé mi lè ká àwọn ọmọ mi náà kémi náà lọ lọ́kọ mo ni mo ṣe ń di àwọn ọmọ yẹn káàkiri ibi tá à ń gbé ti jóná ibi tá ìgbà tó tún ti sá kúrò nílé ni mo wá sọ́nà bíi pé kí n tún máa bọ̀ lọ́nà àdúgbò bí mo tún súnmọ́ my 12 ọjà tí mo ti ń tajà kí ni máa ráyè ṣọ̀rọ̀ ajé mo ni mo fi wá sàdúgbò bí nígbà tá a dé dádúgbò bí à ń mánéèjì ara wa ń bíbà mo ń sanwó lé pápó tí mo wá gbà tí mo kó àwọn ọmọ yẹn sí ìgbà tó yá nílé pápó jóná ní last year Joshua wà níjọ́ tí ilé pápó jóná rẹ̀ òye lòun lọ sí school ọmọ yẹn ṣe dìde wá bá mi nìyẹn ìgbà tá a máa fi délé lálẹ́ ilé ti jóná ìkọ̀kọ̀ ò ṣe Joshua ò jóná mọ́lé wọ́n tó ṣe ń kó wọn káàkiri nìyẹn wọ́n tó wá gbà mí sí ibi ìbà pé kí n máa bọ̀ ọ̀dẹ̀ gbowó olólùwọ́ mi ní ìsanwó pé kí wọ́n máa mánéjì ń bíbà bí náà mo ti mánéjì tí eléyìí tó fi wá ṣẹlẹ̀ sí ilé. arákùnrin wa wọ́n ṣe ń bọ̀ wá bá yín o kí lorúkọ ẹ̀ àwọn ń kọ́ arákùnrin náà dá máa bọ̀ ìwọ dìde bẹ̀ wọ́n kọ́ ok ṣé ẹ̀gbọ́n Joshua ni ẹ̀gbọ́n ẹ̀ ni gbogbo ayé jókòó wọ́n ní ẹ̀gbọ́n Joshua rí àwọn mélòó gan lẹ́bí? àwọn mẹ́ta Joshua àdúrà gbé mi síkẹ̀ àánú Olúwa pọ̀. àánú yẹn ni last born mi. ok fún aláyọ̀ọ́yá ẹ máa bọ̀ lápò. arákùnrin tá à ń wò yìí òun ni ó ṣe ọkàn akin tó bọ́ sínú omi láti lọ yọ Joshua a sì padà débi tí omi náà wà a padà débi tí Joshua tí omi ti gbé lọ. arákùnrin wa kí lorúkọ ẹ? Ọpẹ́yẹmí lorúkọ mi. Ọpẹ́yẹmí tó yẹ kí Joshua ṣe fún gbogbo àwọn ẹni ìsìn bọ́ àlọ́ tó ní pé pẹ̀lú gbìyànjú láti yọ àwọn ọmọ yìí tó rí ẹnìkan yọ a fẹ́ ọmọ Nàìjíríà ní ká fún ẹ ní owó yìí ó dúpẹ́ lọ́wọ́ ọmọ Nàìjíríà. ọmọ Nàìjíríà ṣe gidi gan. lágbára Ọlọ́run a tún invite ẹ sí channel wa ní tó bá ní tọ́sí a máa fẹ́ kó gbọ́. ibi tá à ń wò fẹ́ ká ṣe fáwọn náà kó tó di pé wọ́n kọ́lé tán wọ́n ní lọ́wọ́ ìyá àwọn òṣètán láti tí ì lọ jà jẹ́ ìrònú ìbànújẹ́ yẹn máa pọ̀ sí chairman ti take yẹn up káwọn máa mú wọn kúrò ńbẹ̀ o káwọn tó wá kán tó lo lé yẹn tán ilé táwa fẹ́ kọ́ fún wọn ti parí lágbára Ọlọ́run ó yá ìyá Joshua ẹ fẹnu ara yín sọ̀rọ̀. chairman sí sẹ́rí ní sí simbiat wọ́n wá bá mi nínú pẹ̀lú àwọn èèyàn wọn ìgbà tán ti ẹ̀dẹ́ pẹ̀lú àwọn tán jọ wá mo rí ìbọn mo kọ́kọ́ ń sá lọ ní ẹjọ́ kí ni mo tún ṣe wọ́n ní kí n ní sùúrù pé wọ́n wá bẹ̀ mí wò ní pé wọ́n wá bá mi fún tọmọ mi tó kú pé láti lè ṣe rẹ́pù fún mi ìgbà tí wọ́n wá bá mi wọ́n ṣàpẹ́sì mi wọ́n bẹ̀ mí wọ́n bá mi sọ̀rọ̀ pé kí n jọ pé kí n má sunkún tí má tún ti sunkún àwọn ò ní ṣe nǹkan kan fún mi pé ṣùgbọ́n kí n ní sùúrù fáwọn pé àwọn wọ́n wá pé àwọn tó ń jọ wá àwọn ọkùnrin tó ń jọ wá wọ́n tẹ̀lé wọn wọ́n pọ̀ wọ́n wá pé àwọn tó ń jọ wọ́n pé ẹni yẹn ní lídà wọ́n sọ pé lídà láti sí lọ pé kó lọ sí géètù kó lọ máa wá ilé pé ilé tó bá dáa ni kó wá fún mi wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n lọ the other person náà tún wá tó jẹ́ chairman ladies Ìkòsí Sherry ní tí ẹ wá fi mú.
so mi morúkọ àwọn náà tún wá chairman àwọn náà obìnrin làwọn náà àwọn wá ìgbà tí wọ́n wá wọ́n bẹ̀ mí wọ́n ṣàbá mi sọ̀rọ̀ pé kí n jọ pé kí n má sunkún mọ́ pé àwọn máa help mi wọ́n wá dìde lórí àpótí tó ń jókòó sínú ni wọ́n kúnlẹ̀ fún mi níbi tí mo jókòó sí lórí ẹní lórí pákó yẹn wọ́n wá fún mi ní 10,000 naira. ó náà ni gbogbo wa ti gbọ́ ìgbogbo ọmọ Nàìjíríà pátápátá pé àwọn tí wọ́n jẹ́ ìjọba ìbílẹ̀ nílùú Èkó ìjọba ìbílẹ̀ ibi tí ìyá Joshua wà wọ́n dìde mọ́ wọn fi wọ́n lẹ̀ o wọ́n láwọn ṣetán láti ràn ìyá Joshua náà lọ́wọ́ nípa pé temporary help wọ́n rẹ́dì láti ṣe fún wọn ṣùgbọ́n tẹ́yìn ọmọ Nàìjíríà tẹ́yìn ọmọ Yorùbá aládé fẹ́ ṣe fún wọn permanent oore lẹ fẹ́ ṣe fún wọn yìí lágbára Ọlọ́run á sì fún wa ṣe kó tó dìgbà pé àwọn ò kọ́lé tán wọ́n á mú ìyá Joshua lọ sí ilé míì tí wọ́n bá gbà fún wọn náà láti bẹ̀ làwọn náà ti di láńlẹ́dì lágbára Ọlọ́run tí wọ́n ti kó lọ síbẹ̀ mo fẹ́ kí gbogbo wa gbọ́ wípé àwa náà wà lọ́wọ́ òfò àṣetán láti fún ìyá Joshua ní 200,000 ó sì kó sọ́wọ́ àfẹ́ sọ láàrin èrò lẹ́ẹ̀kan ni owó yẹn sì wà lọ́wọ́ ẹ̀ kó sì máa ná bó bá tún ti tán kó tún pè wá àti sọ fún kó tún pè wá kí ohun tá a bá tán ni á tún máa fún títí tá a fi parí ilé ẹ̀ ṣeun. mo ti ń kọ́ èmi náà gbúdọ̀ máa wẹ̀ yín. máa wẹ̀ yín o má lọ rí bọ́ lórí pákó ọ̀gbẹ́ni ẹ̀yin ará Èkó yẹn gbádùn o ṣé ọba lọ rí bọ́ bíbá yìí èyí tàbí ẹ̀kú tàbí ẹ̀kú ṣe yẹ̀yẹ́ nìyẹn àfi fi ṣe yẹ̀yẹ́ ìbáyìí lẹ fẹ́ pé kò ọ̀yà ẹ̀yin lẹ wà ń jọba báyìí ọmọ abáyín ṣe ní gọ́ọ̀mẹ̀ntì lọ́nà ọ̀nà ilé ìjẹ́ bíbá ìdá báyìí tàbí ẹ bá rí bọ́ o ẹni tó ní ká lọ wọ dọ́lọ́pù náà yẹn yíra ní kinní kan kò tó dẹ̀ wá òkè náà. tó mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé mo kí wa lọ́kùnrin lóbìnrin ẹ ṣeun ẹ kú àdúrótì látàárọ̀ ọ̀dọ̀ ya Joshua náà ni a ṣì wà lágbára Ọlọ́run ó ń wá kákọ́ ilé fún ya Joshua lọ́wọ́lọ́wọ́ báyìí àti ní over 2 million naira lọ́wọ́ lágbára Ọlọ́run gbà tó ti fàṣẹ sí wípé òun lè gbé Abẹ́òkúta ó tẹ́hùn lọ́rùn ká bóun kọ́lé sábẹ́òkúta á wà ilẹ̀ náà lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí tí a máa ra lẹ̀ fún lábẹ́òkúta tá sì bá kọ́lé náà káwá tó ní pé a sanwó lẹ̀ yìí á pe obìnrin náà wá ó wá fojú ara ẹ̀ wò ṣé bẹ̀ tẹ́ lọ́rùn tó bá níbẹ̀ tẹ́hùn lọ́rùn á wà ń bẹ́ ńgbà tá a bá sọ̀rọ̀ òun ni ó sì gba rìsíìtì orúkọ ẹ̀gbọ́n láfi ralẹ̀ òun ló máa gba rìsíìtì sọ́wọ́ lẹ́yìn yẹn lá bẹ̀rẹ̀ iṣẹ́ bàbá bẹ̀rẹ̀ iṣẹ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà ní fojú yín dí sí àní fi ti yín dí sí ẹ̀ máa rí bíṣọ̀ òun bá wa parí òun náà lágbà lápè wá gbogbo owó ilẹ̀ náà òun lákù fún lágbára Ọlọ́run torí pé bíjẹ́ ti fìkọ́ lónìí ìyá Joshua lónìí lẹ́yìn yẹn náà n tó lóun ń tà tó mọ̀ ń pa ẹ̀ òun náà ní èso náà gbogbo bó ṣe máa tà á ó dọwọ́ Ọlọ́run ó dọwọ́ gbogbo ọmọ Nàìjíríà ó ní ọṣẹ ọlọ́kà ṣe ògbẹ́ yìí tẹ́ bá ògbó yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o orúkọ tèmi ò jí padà bàbá gbàgede ìmọ̀lẹ̀ mọ̀mísí láti Ìṣẹ́rí Ìkòsí Kétu nílùú Èkó mò ń fàsìkò yìí dágbére fún wa pé láyọ̀ o. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kó kọjá mọ́rí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.